afẹ́fẹ́ bá fẹ́ iná kárí ajé ni ẹ̀kú fúnlẹ̀ lẹ́fẹ́ àmúgbọ́rọ̀ jìkìjìkì ẹ̀fọ́ lọ́jọ́ gbòòrò ó ní mo pẹ̀ lọ́dẹ yìí tó la yọ ọ́sẹ́ dùgbẹ́dùgbẹ́. Ìyá mi ẹ̀yin mọ́. Ìwà fẹ́ràn. Rètí ẹ̀ ní ọ̀dà. Elédùà, ṣé ìwọ gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ lórí? Èmi ò gbọ́ ìkọ́. Ìwọ lè jẹ́ nkú, lágbà nkú, láyọ̀ àwọn gbogbo ọ̀dọ́ mi ti kú. Ìyàwó ti kú. Báàbù mi ò ní ìyàwó. Ẹran ó ti jẹ́ kù lọ. Báàbù ìyá mọ́tò wà ní ààyè. Ọ̀dà ìgbígbọ́ pàbò ní. Ẹ dúró. Ẹ̀ẹ́dì orí kúrò ní pàbòkí. Báàbù ìyá mọ́tò. Ẹ dúró. Kéèyàn bá lọ ọ̀run gan yóò lò tó wákàtí mélòó àgbọ̀jọ́ mélòó. ọmọdé rẹ mọ ọmọ nǹkan kan sí orí tó bá ṣe ń lọ tó bá bọ́ fọ́nà atọ́nimọ̀nà yóò fi ọmọ. Wọ́n bọ̀ wọ́n jẹ. Ẹni kí ni fi ọkùnrin ọkùnrin? Gbàgbọ́dọ̀ ó ti tẹ ọ̀gá ní ìwúlẹ̀ ó sì ti dandan kò rí ìjà ẹ̀.